ọ̀tọ̀ kò gbàlù kò gbàjú ọpẹ́ ọ̀pọ̀ ní òsèmí dọ́jọ́ ènìyàn o. Taofeek lèmi ṣe bá ẹ yọ̀ mo bá ẹ dúpẹ́ happy birthday to you OBO TFK ẹ̀gbọ́n mi tó ṣùọ́ Taofeek Adéyẹmí mo kí ẹ okú ọmọ ṣe okú ọjọ́ bí èní ọtí sọdún ìwà ṣe tẹ̀mí tówó tọmọ tàlàfíà tàìkú baálé ọ̀rọ̀ pamọ́ bá wọn fa ìkú dẹ́gbẹ̀ra ọdún eléyìí tó ṣe báyìí wàá fi mọ rántí ohun rere ìdùnnú nínú ayé ẹ ò ní mọ̀ bànújẹ́ gbogbo Taofeek àdánwò kankan ò ní báyìí ọjọ́ bí ẹ tó ń ṣe lé ní yìí wàá máa fi bẹ̀rẹ̀ oríire ohun ìdùnnú ìgbéga ńláńlá àlàáfíà ló máa ṣẹlẹ̀ nínú ayé ẹ. ọmọ àtìyàwó ẹ gbogbo wọn náà ń kí ẹ Ṣàkírọ̀ ní pé kí n kí ẹ Hamzat ń kí ẹ ìyá Ṣàkírọ̀ gẹ́gẹ́ fún alára rẹ̀ òun náà ní pé kí n bóun kí ẹ pé ọkọ dáadáa ní téèyàn fi ń yangàn òun ní àdídùnnú ọkọ ní ẹ ó lónìí kú mọ́ lójú òpó òun ò ní sunkún ọ̀sán gangan òun ò ní sunkún aburú lórí ẹ pé bó ṣe ń tọ́jú òun ọwọ́ rẹ̀ tó máa lọ sókè ní kóun kí ẹ gidigidi Ṣàkírọ̀ ọmọ ẹ náà ní kí n kí Hamzat náà ní pé kí n bóun kí ẹ o Sekinat náà ó ní pé kí n bóun kí ẹ Fowóṣeré olówó orí oyin ó ní pé kí n bóun kí ẹ Àkùdé pàdé ẹ ó ní kí n bóun kí ẹ Brokebi náà Big Brother àwọn náà ní pé kí n kí ẹ ní olówó gate ní kí n bóun kí ẹ bàbá alẹ́ àná ní kí n kí ẹ wọ́n ní pé wàásọdúnmọ́dún ní sáwọ́ wàásọdúnmọ́dún àtúnṣumọ̀sù ní sáwọ́ àtúnṣumọ̀sù bọ́dún bá ti ń lé báyìí a máa ń ro mòbì lórí àtẹnu brọ́dà mi wo ìwọ́ ti di fín láàrin òbí ikú òbí kú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ ọ̀tọ̀ ní iyọ̀ tó fà á sí ìwọ́ ti dò fà á ò ní bá wọn kúkú yà ò ní bá wọn gbùrìgbùrì kọ́ bá wọn jíjẹ lẹ́yìn ọjọ́ bí rẹ̀ ayò ní fẹ́ gba sọ́mọ́lẹ̀ bí fún ọ lóúnjẹ o ẹ̀gbọ́n mi jẹun.